Ni oruko ti baba ati ni ti omo ati ni ti emi mimo ami Oluwa Olorun ayeraye awo omo re atuwa bi ase nwa tori lai si iwo ko si nti a le dase ran wa lowo ninu igbagbo wa ki o si fun wa ni ore ofe lati fi han ninu aye won yi la ntoro nipasẹ Jesu Christi Oluwa wa ami eyan ara mi olufe owon a ma tun ni ore ofe pe Olorun tun pa wa mo di asiko yi lati ri ojo isinmi akoko ninu odun 2018 ki n se awa na bi ko se ore ofe ti Olorun fun wa nitori da a o ma jiroro lori odun ti a n se loni kini odun ti a n se loni iyen ni odun ifarahan Oluwa Jesu Christi iyen ni akori oro wa ifarahan Oluwa Jesu Christi Oluwa Jesu Christi farahan bi a se ri ka ninu iwe rere Matthew ori keji bẹrẹ lati ẹsẹ kini titi de ikejila agbọ bi irawọ bo se dari awọn amoye mẹta ni nibo lo dari won lo o n dari won lo si ibi ti a ti bi Oluwa Jesu Christi ṣugbọn awọn amoye mẹta yi naa tun fẹ fi ife ara han han bawo o dabi ki n gbọ wipe won ti won bi ọmọ ọmọ yi si lo ma jọba lọla abi ki a pe ni ọba lọla ibi ti ọkan mi ma lọ ni wipe afin lo ti bi ṣugbọn eru eyan ero Olorun o yato si ero eniyan awon meta yi won lo bo le pe won koko sese gbe won lo si afin ṣugbọn nigbati won ri irawo yi pada nigbati o kuro laafin bo le pe e ba so fun won pe ti e ba ti ri oba yi e so fun mi kemi na wa ki won si lo won lo won ri nigbati o ri won wule nigbati o wule won fori balẹ fun nigbati o fori balẹ fun won ta lo re nigbati o wa ta lo re won ni won ba ona miran lo awon oro won yi ni mo fe ki ire ati emi kiyesi ninu ire wa ti ojo oni won wa Oluwa Jesu Christi nigbati won wa Oluwa Jesu Christi to ri en to ba wa yo ri nigbati won wa ri Oluwa Jesu Christi won wule fun nigbati won wule fun Oluwa Jesu Christi won fori balẹ fun bo le pe ni ojo ori won ju lo ṣugbọn won ri Olorun ninu Oluwa Jesu Christi nitori pe a ti sọ fun won awon na si mo be nigbati won wole fun Oluwa Jesu Christi to si fori balẹ fun won wa ta lo re iyen tumo nigbati a ba ka ninu irire Matthew ori karun bere lati ese keta din ese keta lelogun titi de ikerinlelogun re oni pe nigbati wo ba mu ore re bo ti wo si ran ti wipe arakunrin abarabinrin re se o fi ore re si apa kan nigbati o ba laja laarin re ati arakunrin abi arabinrin re to se o ni ko to wa mu ore re wa Olorun fi n ye ere ati mi pe okan wa se pataki ju ore ti a mu wa lo nigbati a ba ti fi okan wa fun nigba yen la le fun ni ebun awon wonyi won fori balẹ fun won fi aye won fun won ni mo fi gbogbo re fun patapata laiku igbagbo mi romo oba ti abisaye oba yi labisaye won si fi gbogbo re fun ṣugbọn nigbati won fun ni ebun yi ki lo tun wa se won ni won ba ona miran lo ko si eni ti o ma ri Jesu ti o ba dowopo ti igbesi aye re ko ni ni itumo won kuro won pada si esi aro won won ba ona miran lo iyen ni Oluwa Jesu Christi n pe ere ati emi nigba ti a ba so pe ati mo Jesu ati ri Jesu Jesu ti n ba wa gbe o ti n ba wa rin igbesi aye wa gbodo yato si ti atẹyinwa nitori na ara mi olufe won njẹ igbesi aye ere ati emi yato si atẹyinwa awon wonyi won pada lo ba Herodu tori won mo ti Herodu le se kini Herodu duro fun Herodu duro fun iberu okunkun imotare ni nikan ati ipa eniyan toro fe pa Jesu Christi to duro fun iye igboya imole ati eni to duro fun ife omo eni keji eyin ara mi olufe won bi a se n se odun ifarahan Oluwa Jesu Christi loni bawo ni iwo na se fe fi Oluwa Jesu Christi han omo eni keji ju bee lo e je ki a wo bi a se le fi aye wa fun nigbati a ba ti fa aye wa fun la na le fi han
ninu aye abi olorun ninu anu re ko jo ko fun ani ore ofe ati ibukun re lati mo lati fe ati lati sin ka si feran re won yi la ntoro nipasẹ Jesu Christi nje ki ibukun lodo ma ko sokale sori gbogbo wa ibukun ti baba ti omo ati ti emi mimo.